ṣòkòtò mi ò balẹ̀ onígbà lẹ́gbẹ̀ẹ́ bí mo bá kàn kò ń kọ́ ibi tí yóò dé ni yóò dé. òwe mọ̀wà fóníwà awo ọ̀rẹ́ jọ̀rẹ́ ní òwe yìí. bí ẹnìkan bá wà tí ó ní ìwà kan tí ó ti di mọ́lí, Yorùbá pé ìwà kì í foníwà sílẹ̀ mọ́wá tirẹ̀ fún àpẹẹrẹ láàrin lọ́kọ-láya ó wọ́pọ̀ láti rí wípé ìgbìyànjú láti yí ẹnìkan tàbí èkejì padà sí bá a ṣe fẹ́ pọ̀ ju èyí tá a gbà láti nífẹ̀ẹ́ ara wa bá a ṣe wà lọ. eléyìí a sì máa fa gbọ́nmi sí omi òtó tí padà wá di máa lọ nílọ tirẹ̀. àmọ́ bá a bá mọ̀ wá àléébù wa àti kùdìẹ̀kudiẹ wa fúnra wa, ìfẹ́ á túbọ̀ gbòòrò sí i ni. àmójúkúrò ní bàbá ìfaradà ní bàbá ìwà. lọ ní àmójúkúrò kò yé ṣòro bí agbọ́n. òkúròrò kéèyàn jọ.